Jagun aye mi mo mo riri re lati January ni December mo mo riri re mo mo riri re o apanla to jagun aye mi mo mo riri re hey mo mo riri re mo mo riri re apanla to jagun aye mi mo mo riri re o se o mo mo riri re o e ba mi gbe Jesu ga o hallelujah o e ba mi gbe Jesu ga o hallelujah o lori ogun o hallelujah o eh e ba mi gbe Jesu ga o hallelujah o aye raye ninu orun emi ninu awon woli e ba mi gbe Jesu ga o hallelujah o lori ogun orun hallelujah bo eleyi oni iwo lo to ni baba iwo nikan lo to ni baba iwo lo to ni baba iwo nikan lo to ni baba gbogbo baba eyi ti mo mo gbogbo won lo tun ni baba be ni iwo lo to ni baba iwo nikan lo to ni baba hey iwo lo to ni baba iwo nikan lo to ni baba gbogbo baba eyi ti mo mo gbogbo won lo tun ni baba hey ayeraye lo to ni baba o iwo nikan lo to ni baba iwo lo to ni baba o iwo nikan lo to ni baba gbogbo baba eyi ti mo mo gbogbo won lo tun ni baba alagbara lo larun mi o agbara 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 eyi po jiko agbara hey alagbara lo larun mi o agbara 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 eyi po ko agbara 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 eyi po jiko agbara eh ayera ye o se o from January to December I'm grateful Lord we are grateful thank you ayera ye ninu orun emi ninu awon woli thank you